Ìjà bẹ́ sílẹ̀ láàrin Ládòkè Akintola àti Hubert Ogunde. Ogunde gbé omi ìjà kaná, ó sì takú pé òun yóò bá ìjọba Akintola mú nǹkan ńlẹ̀ dandan. Ó sì lo gbogbo agbára, gbogbo ipá, gbogbo ohun tí ó ní tí ó fi ń ṣe agbára, ó sì kó jáde pé òun yóò bá ìjọba Akintola mú nǹkan nílẹ̀. Ṣebí ìjọba Western Region Ládòkè Akintola ló fi òfin de Hubert Ogunde mọ́lẹ̀ wípé kò gbọdọ̀ ṣe eré mọ́ ní gbogbo ilẹ̀ Yorùbá. Ariwo ńlá sì gbàgbóró, gbogbo àwọn ará ilé sì bẹ̀rẹ̀ sí ń béèrè lọ́wọ́ ara wọn pé irú ìjọba wo ni eléyìí ń ṣe, nítorí kò sẹ́ni tó rò pé irú òfin bẹ́ẹ̀ lè jáde sí Hubert Ogunde nílẹ̀ Yorùbá láéláé, nítorí pé eléré ńlá kan ṣoṣo tí ilẹ̀ Yorùbá ní nìyẹn. Tí ọ̀rọ̀ náà bá sì wá di pé ọkùnrin náà kò lè ṣe eré mọ́, ta ló wá kù tí yóò máa ṣe eré fún wọn? Ohun tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ń béèrè lọ́wọ́ ara wọn nìyẹn. Kí ni Ogunde ṣe gan? Ohun tí àwọn ènìyàn ń béèrè ní ìgbà tí ìròyìn náà jáde lórí ìwé ìròyìn àti rédíò káàkiri ilẹ̀ wa. Ṣùgbọ́n ìjọba Akintola ti gbàgbé pé ọba kì í mú akọrin, èèwọ̀ ni. Nítorí wípé a kì í torí gbígbó ajá kápajá, a kì í torí kíkan àgbò kápa àgbò. Kò sí ẹnìkan tó torí wèrèwèrè òbúkọ kó pa òbúkọ. Kí ló wá ló dé kí Akintola yóò sọ wípé kí Ogunde má ṣe eré mọ́? Ìwé ìròyìn Daily Times ló gbajúmọ̀ nígbà náà, àwọn sì ló kọ́kọ́ gbé e jáde. Wọ́n sì kọ báyìí wípé wọ́n ti fi òfin de Ogunde o. Lánàá òde yìí ni ìjọba Western Region fi òfin de òṣèré tíátà tí gbogbo ayé mọ̀ bí ẹni mọ owó Hubert Ogunde, tí wọ́n sì pa láṣẹ fún un pé kò gbọdọ̀ ṣe eré mọ́ ní gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀. Bí a ti ṣe ń wí yìí, òfin náà dé inú gẹ̀ẹ́sẹ̀tì ìjọba, kò sì ṣe yí padà níbikíbi. Àyàfi tí ìjọba bá yí ìpinnu wọn padà. Ìjọba fi ẹ̀sùn kan Ogunde pé ọ̀pọ̀ nínú eré Ogunde ni ó máa ń ní àríyànjiyàn nínú, nítorí nígbà tí ìjọba bá ti ṣe ohun tí kò dára ni Hubert Ogunde máa fi ń ṣeré, àwọn ò sì nífẹ̀ẹ́ sí i. Eré tí ó sì ṣe gbẹ̀yìn tó dá wàhálà sílẹ̀ ní Yorùbá ronú o. Ìwé ìròyìn Daily Times ní ó yà wọ́n lẹ́nu bí ìjọba Akintola yóò ṣe fi òfin de Yorùbá ronú. Eré tí Ogunde ṣe yìí tí ó pè ní Yorùbá ronú, eré tó fi gbogbo ìran Yorùbá wọ́lẹ̀ ni. Ó sì tún fi ìdí òdodo múlẹ̀, nítorí eré náà kò ṣe ohun méjì ju pé ń gbé oríyìn fún àwọn tí wọ́n ti dá lẹ́bi ẹ̀sùn pé wọ́n fẹ́ fi ìtipátipá gba ìjọba, tí wọ́n sì ti mú wọn ní ọrùn ọwọ́, tí wọ́n kó owó ìlú sí àpò àwọn ènìyàn wọn. Níwọ̀n ìgbà tí Ogunde tilẹ̀ gbé lẹ́yìn àwọn ọ̀tá ìjọba àpapọ̀ báyìí, òun náà ti di ọ̀tá ìlú náà nìyẹn o. Ọ̀nà ìkejì ni pé eré tí Ogunde ṣe yìí ni pé ó fi àwọn adájọ́ wa wọ́lẹ̀ wípé wọn kò mọ ẹjọ́ dá, nítorí aláìṣẹ̀ ni wọ́n jù sí ẹ̀wọ̀n, ìyẹn Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Eré náà sì sọ àwọn tó ń ṣe ìjọba ilẹ̀ Yorùbá lẹ́nu, ó sì fi wọ́n yílẹ̀,
ó sì sọ wọ́n di ọ̀dàlẹ̀ paraku. ṣé ẹ rí ìjọba Akíntọ́lá yìí, òun ló kó ilẹ̀ Yorùbá sí wàhálà láti ọdún 1964 títí di àsìkò yìí, àìtí bọ́ nínú rẹ̀. kí ni ìdí tí a fi sọ bẹ́ẹ̀ ni pé ìjọba Akíntọ́lá ránṣẹ́ sí Ògúndé pé àwọn fẹ́ kí ó tún eré ìmíì ṣe fún àwọn ìjọba kí ó sì sọ eré náà ní Yorùbá ronú lẹ́lẹ́kejì, ṣùgbọ́n ó gbọ́dọ̀ jẹ́ èyí tí yóò fi ṣe àpọ́nlé fún àwọn ìjọba Akíntọ́lá, tí yóò sì bá àwọn tí ó hu ìwà ìbàjẹ́ tí wọ́n ń ṣe ẹ̀wọ̀n lọ́wọ́ nítorí pé wọ́n fẹ́ fi tipátipá gba ìjọba, ìyẹn Ọbáfẹ́mi Awólọ́wọ̀. wọ́n ní kí ó kọrin bú wọn. wọ́n ní tí Ògúndé bá gbà, wọn yóò fún un ní ìlọ́po owó tó máa ń pa ní òde eré fún ọjọ́ kọ̀ọ̀kan tí kò tiẹ̀ fi ṣeré rárá. lẹ́yìn náà ni wọn ó fún un ní owó gidi fún eré tó ṣẹ̀ṣẹ̀ kọ náà. látìgbà náà ni ìjọba yóò sì máa pè sí gbogbo ayẹyẹ wọn tí wọn ó sì máa fún un ní owó ńláńlá. ṣùgbọ́n Ògúndé kò jẹ́ kí wọ́n parí àlàyé wọn, tí ó sì fi takú. ó sì fárígá pé báwo ni wọn ó ṣe sọ pé kí òun ó fi eré òun ṣàlàyé ohun tí kò ṣẹlẹ̀. wọ́n ní ṣé wọ́n mọ̀ pé ohun tí ó bá ṣẹlẹ̀ ni òun máa fi ń ṣe eré. òun ò lè fi eré òun sọ irọ́ di òtítọ́ ó ní òun ò ní ṣe bẹ́ẹ̀ láéláé. àwọn yẹn náà bá sọ fún un wípé ọ̀rọ̀ yìí kò fàjà, máa ṣeré rẹ kí ìwọ àti àwọn mọ̀lẹ́bí rẹ sì jọ máa wò ó. àtìgbà náà ni gbọ́nmi-sí-omi-ò-tó ti wà láàrin Ògúndé àti Akíntọ́lá. Ògúndé sì múra ìjà pẹ̀lú ìjọba Akíntọ́lá. ìjọ náà sì gbóná gan-an ni. Yorùbá Akọ̀wé ń bọ̀ wá, a ó máa tẹ̀síwájú. ẹ kú kalẹ̀.